glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi ni oruko Jesu ti Nazareti aye re afo. Bi o ba gbagbo, bi o ba sabe, ayo re to ti sapamo tipetipe, o ya gba bayi. Amen. O wa gba o ya ko gba fun o. Amen. Ogo re ma jade. Amen. Eran ogo asemo lara. Amen. O ma se bi oba. O ni ojo isegun, wari isegun. Amen. Mo ni wari isegun. Amen. Mo ni wari isegun. Amen. Mo ni wari isegun. Ti omo Israeli, tan ba ri isegun lori Egypt, mo tele Egypt. But of all pay, Lord, call just run wari isegun. Amen. Madara for. Amen. Yesu. Oluwawa. Amen. Oru kwa mi o yipada. Apostle yina ne. Dr. SMO. Mustafa JP. Baba Shebi Oba. Lati jo seed of Kagoden Church. Land of reality. Ti olu jo awa ne. Baremo Idiobi. Airport area. Ne lwe bada. O si ya ema boka jo pade o. Ni. Ebute iyo 2021. O tu ti ya. Akonshe ipa de adura le. Iti baba Shebi Oba ti jo dani de. One special program ni padi adura lagbara layo ebute yiyanju ipade adura sebi oba ati pade bedside 1 2 3 ipade meteta yo gbodo se ogun aye re ti wala ninu orun ma so kale ju ota re run ama da ogun aye re pada ida pada ogun la kore ipade adura aye o o ma bere lojo Monday September 27 titi wa Sunday October 3 odun yi odidi ojo meje gba ko ni sebi oba headquarters sebi oba bus stop dare mi jo bi Pateria Ibadan iran se Olorun alaye apostle Dr. Samuel Mustafa baba sebi oba atopologo eku ati ruju Olorun lo ma wa nbe ebute yiyanju gbogbo soro aye rere iwo na ma bo jajo pade nibe Jesu Oluwa Olorun alagbara e yi padari eyin ni Olorun mo gbadura iwo omo eniyan to ba gbagbo ni oruko Jesu ti Nazareti aye re adide. Amen. Emi o mo inu ahamo to wa bayi mi mo ogun ti ja lowo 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 mi o de mo ti sele sugbon Olorun mi ri o oda omo sugbon fe wa kankan se si oro re bo ba gbagbo loruko Jesu ti Nazareti under 24 hours lori oro yi wa ri solution. Amen. Wari solution. Amen. Wari solution. Amen. Wari solution. Amen. Mo neje so fe aye. Amen. Tomo tomo eyin abi amo mo ni o neje so fe aye. Amen. Aye o ni mu o. Amen. Wa leke sa. Amen. Yesu Oluwa wa. Amen. Loruko Jesu oro re adayo. Amen. Now mo fe ko fa balẹ daada. Gbogbo awon ilu ti an lo won ni won ni majemu ti won. Majemu ti mo ri pataki ni ilu yi. Maje mo ti mo ri pataki ni ilu yi mo ma soro nbe se mo wi pe ipoju nla o de ba awon omo Israeli ni le Egypt gbogbo e lo ni idi ni igba ti baba nla awon Abraham to bere fun ame loluwa so fun pe omo re ma seru won ma seru won ma seru ni le ajoji fun irinwo odun iran yen de wa se nigba ton wa nbe fun irinwo odun won ko won leru won ko won leru won pa won loju won pa won lomo won pa won baba won fi ya je won won ni won lara bibeli wi pe won ma nfi ise kun ise won won fi iponju ko iponju won o wa ya mi lenu pe eleyi opolopo eda eniyan na ni aye ko leru be be ni won pa won loju won de nje won ni ya won ko won leru won ko won leru opolopo eda yan be ti won sise ti won le account lori ise ti won se won ni egun lati ise won ni agbara lati ise won de ni ise lowo abo pelu ise ti won ni lowo yen won o le account fun awon kan be won fun won laye lati ko oro jo oro yan de wale won a ma won wa boju to omo won wa wa mu ikanu omo won wa fi ba won ninu je
awon kan be to je wi pe won afomo won le won wa boju to ago ara won won wa fi yen ma ni won lara won ma fi yo won lenu awa ma nurse e omo to fe se won fe fi gi emi e kuru oniruuru ona ni okokun gba lati pa awon eyan loju to ba wa ri be igbese loku ni lori ajo be o gbodo wu ara re niran ma gbagbe pe irinwo odun ni oluwa so wi pe awon omo re yo fi seru o je mo pe o tun le 30 years o je 430 years ti won lo ni ile eru iyan ni pe nigbati igbese de ni segunde ko ba ti ri pe kankan sele ninu aye ni ago ara lori omo e igbese loku eyan ma nsare ni gbo mi dada yo ba wi pe owo to ba ndo ni aiti boso to ba ti boso lo je wo ye ni o ge emi ekuru ti o pa lojiji be ni so on ti ba se ni eyan o ki fi pamo sugbon ma gba pe en to ba to ni gba lo ye ka fi oro lo ta ni won fi oro re lo se won o ki po loju si se ki se pon yeye re sa e gbo mi mi mo boya ogbagbo in taye fi po loju loruko Jesus orun gba la lori e amen Iti aye fin ni o lara bo ba gbagbo ni oruko Jesu ti Nazareti mo ni lone orun tu osile amen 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 awon omo Israeli ta to gbe igbese won ma ni woli mo ni nigba ti won ri woli ni won gbe igbese mose l'olorun so fun pe gbo mo gbo igbe awon eyan mi mo gbo igbe awon eniyan mi nigba ti igbala nla yi ma sele e lo wo bibeli daada lo wo bibeli lo wo iwe exodus lo ka ori kejila wari in fact o na la to ma ka ti ori mantu wa lone tori pe ohun la ma fi se ise ni ola ola Wednesday la fi se ise be ni exodus yen ohun la ma fi se ise iyen ninu service ni o iyen ninu isin ni ola la fi se ise mantu yen ati uro fagbara o ti ku o leyan lasan olohun ti di olamore lo ka daada wa ri wi pe owo agbara nla lo mu won kuro ni ile Egypt ti a wa yi o de so won o so won di alagbara nigba to mu won jade e wo awon omo Egypt ogun re ati pharaoh ti won sare ti won tele awon omo Israeli inu okun ni won se gbesi enikan gbo mi bayi mi mo ta ikoko ti yu aye re nu bo ba gbagbo ni oruko Jesu ti Nazareti orun ko won leru amen garu dinabore ina yakwa perida yokelia faru ina yatwa mo pala seni mi dabae mo ni alagbara ti ni olara orun ma ko won leru oruko Jesu amen o je mo pe won se pe sinu okupa ma fe ko kore ogun farao to wonu omi lo pela won ma Israeli ko ma le ba won jade ogun aye me to wonu adura pelu me lo ni o loruko Jesu ko ma badura lo a se ni mo fi soro o jade tina tina o jade pelu agbara ni oruko Jesu mo logun to nja o ma se gbe sinu adura adura ti ase to nja de ninu ri owura o to ne loruko Jesu o ma gbe ota gere o ma gbe mi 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 ola ma ni agbara kalaburi kenya andoru materia ibolo wa to tin gbo mi just prepare yourself ko plan joni ye ka jo pade ni ola ninu ipade agbara lati se bi oba o ma le ya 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 o karu abanu jeli hinda ya mo palace ni otai koko to sira re bi ore si o loruko orun ma tu asiri e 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 o pa ye ese o pa ye ese wa ri owo olorun wa ri owo olorun wa ri owo olorun wa ri owo olorun mo fi ase to wa ni le Egypt ta pada ri ore ofe gba won para roro ofe gba mo bo asala yi fun yin kilo jasi ewi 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 lo jasi oruko mi ni kande mo pe lati mota after korodu lati okay kini to lo wa se fun yin on to lo wa se fun mi ni sir idi ni pe
tagbadu mo wa ninu oyin omo ti mo ko seyin omo yen oyin yen wa ni bi nkan bi 5 months o mi le mi soke mi de mi sile dada wa lo sodo iya ijo ti mo wa lo mama yen ko so kokon fun gba to ko ni wa de o ni ki kokon ni wa oko mi de wa fun mi ki lo wa 10,000 wa mi ta ni dan ko bo lowo oko mi da kaya soke ni na kaya soke ni le mi de le dada to ti mama jeun bi okele meji bayi dadi mama ni soke mama mi sile mi ni le mi dada pa ni ka ti mo ko ton sele na o sa ti ra ka mu wa 1000 naira mo lo se term lo se ta ka ma ri ke se lo mo yen gboko si ni ninu lọwọ kan sa sa ti prayer yen dadi olodun da ko so omo yen ton ni pada gba ti mo lo ti koko lo se scan akoko yen fun mi na di dan to fun mi ni may 19 mo ni wo lo so tun ko bi o si merin ba ti ma to fi jerora bayi okay mo sa so bayi igba to ya mo wa tun mo dadi mo tun wa lo mo sa ti won tira ka sa gba to ye ko olodun da ko so mo sa ri pe ni ni ora ko ti lo le mo tun wa lo se prayer mo tun lo se scan again gba ti ma se scan mo ari photo wa okay omo yen ti wa sile hallelujah yan fun mi ni 10 net o fun mi ni 10 so gba to ma di ni 10 yen gangan ni mo ti bere ti ni ri omi na dadi mo bere ti ni ri omi amori omi na titi omo yen mo mi titi de on the 14 ah 14 dadi me 14 omo yen mo mi da mo tin so fun oko mi pe we to ba igba la se ma se pe o ti ti tun ni pe para yi ara ni o ta ni mi ka ni ki ma gbadu mo sha gbadu but o mi pe yan mo sha mu o gba ba se do ba yen ni mo mu ni seji seji dadi ti do mo mu omi yen ti mo gbo mi yen mu ato ya o ma di 5:30 that is a better prayer to lo nshi ya nle ni mo bi omo yen si ile lo bi si omo yen si dadi be ni ko to lo nshi fun mi yen ti mo bi idi opa mi ni yen o dadi e ba mi olohun lo gbo iwo le ri ko mami sare wa gba igbala re o gbadura fun gbogbo eda to n gbo mi ni adugbo ya ti ninu ileye loruko Jesus o ya gba agbara olorun amen o ya gba agbara olorun o ya gba agbara olorun ni o ti ri be amen o Jesus Christ oluwa wa amen gbanigbani tete gbanila gbanigbani Jesus jare gbani eni to to ni gba lo ye ka foro lo gbanigbani Jesus jare gbani o Jesu bani la lowo aye bani bani Jesu jare gbame baba mi bani bani Jesu bani la bani bani Jesu jare gbame eni to to ni gba lo ye ka foro lo bani bani Jesu jare gbame o mo gbadura fun gbogbo eda to gbagbo ninu ileye laaro kutukutu o fodide loruko Jesu o ya gba agbara olorun sare pariwo olorun mi o oluwa dide ranlawo fun mi o lo agbe mi dide fun orilede soda dua loruko Jesu loruko Jesu loruko Jesu emi mimo aye aye o oluwa dide ranlawo fun mi oluwa agbe mi dide fun orilede oluwa agbe mi dide agbe mi dide olorun se je ba o oluwa agbe mi dide oluwa agbe mi dide oluwa agbe mi dide Dide tija tija, dide ninu agbara re, dide Olorun mi, ko wa se rawo fokan mi, dide dogun dogun, dide tija tija, dide ninu agbara re, dide Olorun mi, ko wa se rawo fokan mi, dide dogun dogun, dide tija tija, dide ninu agbara re.
dide Ọlọ́run mi kò wá sí ọwọ́ fún mi. Dide Togun-togun, dide tìjà-tìjà, dide nínú agbára rẹ. Dide Ọlọ́run mi kò wá sí ọwọ́ fún ọkàn mi. Gbọ́ ọmọ ènìyàn, àdúrà ní agbára àwọn tí ń gbàdúrà. Bí o bá lè gbàdúrà, wà á jí aṣẹ́gun. Ènìyàn gbọ́dọ̀ jí aládùúrà. Àdúrà ní ọ̀pá kírísítẹ́nì láti bá Ọlọ́run ni. Gbọ́, jẹ́ kí n sọ fún ọ, àwọn kan yí ọká, wọ́n wò ọ́, àmọ́ ìwọ ò fura sí wọn. Kírísítẹ́nì, kírísítẹ́nì máì tí ì sinmi ní àárín ọ̀tá ló wà. Máa sọ́ra, mo gbàdúrà ní orúkọ Jésù, ìṣẹ́gun máa jẹ́ tirẹ̀. Àdúrà mẹ́ta yìí màá fẹ́ kó gbà lera lera lera. Number one, sọ fún Ọlọ́run, Olúwa, ọ̀tá tó yí mi ká tí wọ́n dàbí ọ̀rẹ́, Olúwa sí aṣọ lójú wọn kó tú àṣírí wọn. Ó yàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o. Olúwa, ọ̀tá tó yí mi ká tí wọ́n dàbí ọ̀rẹ́, Olúwa tú àṣírí wọn sí aṣọ lójú wọn, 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 sí aṣọ lójú wọn. Bó àdúrà jẹ́ Olúwa wa. Now, number two, wà á sọ fún Ọlọ́run, má jẹ́ kí ogun orogún òwò kó borí mi. Àdúrà kejì nìyẹn o. Ẹ̀mí Ọlọ́run ló tọ́ mi láti gbàdúrà lónìí. Olúwa, má jẹ́ kí ogun orogún òwò kó borí mi. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o. Olúwa, má sì jẹ́ kí ogun orogún òwò kó borí mi. Má jẹ́ kí ogun orogún òwò kó borí mi. Má jẹ́ kí ogun orogún òwò kó borí mi. Má jẹ́ kí ogun orogún òwò kó borí mi. Má jẹ́ kí ogun orogún òwò kó borí mi. Má jẹ́ kí ogun orogún òwò kó borí mi. Má jẹ́ kí ogun orogún òwò. Now, number three, o ma gbàdúrà, o ma sọ fún Ọlọ́run, Olúwa, fa ọwọ́ mi sókè, fa ọwọ́ mi sókè kí n gajú àwọn arín ni, àwọn kan bẹ tí wọ́n rẹ̀rín rẹ̀. Fa ọwọ́ mi sókè kí n gajú àwọn arín ni. Ó yà dúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o. Olúwa, fa ọwọ́ mi sókè, fa ọwọ́ mi sókè, kẹ́ ń gajú àwọn arín ni. Kọ̀tá mi má ṣe kú, kiri ayọ̀ mi sojú rẹ̀. Ó máa rí mi lókè lókè lójoojúmọ́. Borí mi sókè, Jésù kí n gájọ tá lọ. Gbọ́ mi dáadáa, tí Ọlọ́run bá fa Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ yìí, tí í ṣe ilẹ̀ Íjíbítì tí àwa wà lọ́wọ́lọ́wọ́, tó bá fi ọwọ́ agbára fà wọ́n jáde, èmi sọ tẹ́lẹ̀ sáyé ẹ̀, ọ̀run máa fà ọ́ jáde. Láàárín ọ̀tá tó yí ọká, láàárín àwọn ìka ènìyàn ọ̀dájú, àwọn aláìláàánú tí wọ́n mọ́ nítorí ògo rẹ, ọ̀run á fà ọ́ jáde. Wà á ga jù wọ́n lọ, ògo rẹ á jáde, wà á jẹ́ èèyàn, wà á dẹ̀ ṣe bí ọba. Jésù Olúwa wa. Àmì, àmì, àmì lórúkọ Jésù. Agbára tí mo nílò, tí màá fi borí ọ̀tá mi, ìdá ìṣẹ́gun tí mo nílò, tí màá fi bojú ọ̀tá mi jẹ. Ìwọ ṣálá lágbára o, tó borí ogun tó dẹ̀ fogun run. Fagbára rẹ hàn lórí mi, kí n dẹ̀ ṣe bí ọba. Agbára tí mo nílò, tí màá fi borí ọ̀tá mi, ìdá ìṣẹ́gun tí mo nílò, tí màá fi bojú ọ̀tá mi jẹ. Ìwọ ṣálá lágbára o, tó borí ogun tó dẹ̀ fogun run. Gbọ́ gbogbo ènìyàn, ohun tí mo wí ni pé o máa rí àánú gbà, nítorí pé àánú ni Íjíbítì padà rí gbà. Ọ̀wá wo bí ilẹ̀ Íjíbítì bó ṣe wá di ilẹ̀ tó ní ẹwà. Íjíbítì tó bá jẹ́ pé tó ṣẹlẹ̀ tí wọ́n tó fi dilẹ̀ ègún, àbá ti dilẹ̀. Ṣùgbọ́n wọ́n padà rí orí ọ̀fẹ́ gbà. Ọ̀nà wo bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa tí èmi dúró, o máa rí orí ọ̀fẹ́ gbà. Ọmọ tó ṣẹlẹ̀ nígbà tí Ẹ́rọ́dù tó fẹ́ pa Jésù,
ile Egypt lo salo awon lo pada gba Jesu lalejo ti won da bobo Jesu Jesu de gbe ni Egypt bi ore ofe se de Egypt pada wa wo Egypt mommy ati daddy ah awon ta jo won wo le Egypt o ri bo se ri ore ofe na pada ri gba nigba ti Jesu wo be Jesu eni mo wa pe sinu aye e ki won na ko le ri ore ofe gba e tewo yin oya loruko Jesu Jesu adebo lalejo amen lo ni isegun deba aye amen aye re ma fo o ma dara fun o amen Jesu oluwa wa amen loruko Jesu wa ri alugba amen o de ma dara fun o ogo ra jade ileri ase wa se bi oba wo to se ngbo mi loni loruko yo aye re ma ni adun mo lo ma ni adun mo ni o ma ni adun awon tan belegbere tan ti igbo ni pari owuro so fun won so fun won akoko ti radio o ti se be ni je ki won gbo pe adura kan be to je po olorun ti se iyanu loruko Jesu wa ri iyanu gba mo de ma dara fun o lagbara olorun ati wa ni Egypt ne igba to ba ti di ola ajo ma wa ninu ipade agbara lati se bi oba ni egbaradi loruko Jesu ogo re ajade amen ajo pade lola ka jo gbadura ninu ipade agbara se bi oba ni headquarters ni ilu Ibadan gbare mu ideobi to ba ti dore meji so pon lo se bi oba to ba ti de junction airport ni waju Nigeria Beauty so pon lo church se bi oba won gbe wa be ka jo gbadura be ni adura lo ngba agbara oke gba loruko Jesu aye re ma fohun amen ni o ni program wa ni apata o wa ni soka o de wa ni olunloyo bakana eyin te wa leko emura ipade Thursday o wa ni Amadia ni ilu Eko to ba ti da Amadia labule egba so pon lo se bi oba o de ma ni agbara e o ajolo si Jordan pelu alufa to wa nbe ni so agbogbo awon elo Jordan e o e ja do pade ku won na ja nfani mantu yen mo so fun pe e akoko re o to ma wa si apa kan sa ma tele woli ninu ri owuro loruko Jesu aye re ma fo amen aye ra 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 fo amen Jesu oluwa wa amen na gbo mi dada awon nkan kan be to si nile lokan to fe ko lohun ko se send the message here si ori number yi 080 820 8888 loruko Jesu wa ri anugba amen mo ni wa ri anugba amen mo ni wa ra anugba amen mo ni wa ra anugba amen iyan nikan ko to ba ti di ola to ba ti nbo mu mantu yen dani a ma se didi kan ni ola lori mantu yen a ma se na bakan na ni Eko to ba wa di Sunday lo ma wa si apa kan ile ti mo so fun yin pe be lati pare e ati get yepe yen o ti wa ni Nigeria bayi gbogbo owo pastor wa pata lo ma te ko to di pe yo di Sunday ojo Sunday yen lo ma wa si daniduro yin te wa lori afefe mo ma so be se ma se ti loruko Jesu wa ri anugba amen ogo ra jade amen wa de se bi oba mo ni wa se bi oba olo ba fi si olokan o fe ta woli lo re ni o fe se tore anu o fe support the program yi to lo ba fi si olokan ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu wa ri anugba amen eyin olojo bi oni ati en te se wedding anniversary mo gbadura fo aye re ma fo amen aye re ma dide amen gogo re ma jade ori oni gbabode gogo to n wa kiri ti o ti te olowo loni emi so fo o ya lo gba loruko Jesu amen aye re ko netum amen aye re ko netum amen wa de se bi oba amen ja ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesu wa ri anugba amen mo gbagbe o Exodus chapter 12 ni ko ka si ori e lone ka sori mantu yen mo fe ya si mo agba orun ko ya si mo mo pe je Jesu ko ma san ninu e je Jesu ma san bo ya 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 ma san mo to ba lo bi apere bo ya ko gba agbara lorun amen agbara olorun ko wonu e yo si si agbara yo se tu sile yo se dande wa rowo olorun wa ri yanu e mo de ma dara fun wa de se bi oba be ni yori Jesu oluwa wa amen mamura au pade lola o de ma ni agbara fi tala ko se ni kan pe Emi gaga le riko o si a e ma bo ka jo pade o ni ebute yi on 2021 o tun ti ya
àkànṣe ìpàdé àdúrà lẹ́yìn tí bàbá ṣe bí ọba ti jọ dání dé. One special program ni padi adura lagbara laye o. Ebute yiyanju ipade adura se bi oba ati pade bedside 1 2 3. Ipade meteta yo gbodo se ogwaye re ti wala ina oro ma so kale ju oba re amada ogwaye re pada ija pada go la kore padi adura ye o. O ma bere lojo Monday September 27 titi wa Sunday October 3 odun yi odidi ojo meje gba ko ni se bi oba headquarters se bi oba bus stop dare mi jo bi Pottery Ibano, you know, Sholo Walaye, Apostle Dr. Samuel Mustafa Baba Shebiaba, Atapola Quatiru Jolan Roma Wambe, Ebute Yajugo Besuraye, you want